Surplus on the mix. Adam baba alágége, Aṣeiku Adam baba alágége. Adam baba alágége, Aṣeiku Adam baba alágége. Adam aleka dauma, Adam aleka dauma, kufuranu rabbi alalagege. Adam baba alagege, Aṣeiku Adam baba alagege. Adam aleka dauma, Adam aleka dauma, kufuranu rabbi alalagege. Adam baba alagege. Tí o fẹ́ràn bàbá tó kórìíra bàbá, ọmọ tí máa ń ba ilé jẹ́ náà máa ń láìkì. Wọ́n láìkì ọmọ tí máa ń ba ilé jẹ́ tó kò fẹ́ kàn fẹ́ràn bàbá ẹ̀ náà tẹ́lẹ̀. Wọ́n fẹ́ràn Kò sí kẹ́yìn bàbá wo dáa. wọ́n sì fẹ́ kẹ́yìn bàbá dáa. Ká máa wá rí kan nínú àwọn ọmọ tó gbẹ̀yìn wọn pé eléyìí o yóò ba lé bàbá yìí jẹ́. Ó tó wà ní sọpọ́tà. Ká sì mọ̀ pé ọmọ bú ni àwọn ayé wà lẹ́yìn. Wọ́n fẹ́ràn bàbá yẹn. Wọ́n fẹ́ràn bàbá yẹn yọ náà fẹ́ kà tẹ́lẹ̀. Ọmọ tí ò bá wá dá nínú ọmọ bàbá tó wọlé kàdá nù rẹ̀ sí yóò wá fẹ́ràn tiẹ̀. Ẹ̀fà yóò wá dé ẹ máa bẹ̀rẹ̀ lágbẹ́já ẹ máa kíyèsí gbogbo àwọn ọ̀tá ṣé wàá dáhùn. Ọmọ kan mo fọkọ bọ̀ láti òun náà máa láìkì. Ó ní wọ́n láìkì yóò jọ rẹ̀ sí wọn. Ẹ wo lágbẹ́já ẹ wo tamado ẹ wo làkàṣègbè ẹ wo dáńdókà ẹ wo kíní kan. Ṣùgbọ́n ọmọ kan bá rí i pé ó mójútó iṣẹ́ bàbá yìí Ó pọ́n ìṣe. ó sì ń sọpọ́tì iṣẹ́ bàbá yìí ìbáná láì inú ẹbí ní ètò kọ́kọ́ lọ́ta Yóò lọ lànà ìdí náà. tó bá lọ́ta nú ẹbí nígbà tó jẹ́ sí pé ogun ìdílé fẹ̀kàn tẹ́lẹ̀ náà yóò máa ja gbogbo kálukú tipátipá ní kálukú fi rọ́nà lọ Àlùkò náà lọ. kò sẹ́ni tí ò lógun ìdílé Kò sẹ́ni tí ò lókun ilé pálípálí kálukú ní wọ́n ní kọ́ ọ̀rọ̀ òkú ilé. àáfàá ni mí ò rán Ọ̀rọ̀ wòlíì ni mí ò rán kò rán ó sì kúrú gbogbo ìjà lọ. bí mo ṣe ní tèmi ìwọ náà ní tiẹ̀ Èmi náà ní tèmi máa. ṣùgbọ́n nínú ọ̀fìn nínú ọ̀la lọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà ní Kàṣíà túláàsì kíláàsì rẹ̀ wọ́n lè wá yá ní ọ̀yà kókò ìṣòro. ọ̀yà gbogbo mi Ọ̀yà kókò rẹ̀ ẹgbẹ́ tó bá gbórí wá gbẹ́kúgbé ọ̀là ń kú mọ́ ọ̀nà ìṣẹ́ ìjàmbá lórí rẹ̀. wọ́n máa gbé ọ léèyàn kú ọwọ́ àfaramọ́ ẹni bá wá súnmọ́ ọwọ́ ẹ̀kọ́ ọmọ ẹ̀ Ọ̀wẹ̀ ọ̀wẹ̀ ẹni bá jìnnà sí ọmọ wò ó ọmọ wo yíyan olóbi já sí pé abáyàn ló bọ̀ mo sọ fún yín mo sọ̀tọ̀ ẹ fún yín 1987 táìmù yẹn ó ní àkókò kan tá a fi wà ń Kaduna èmi ṣé àlùbáríkà alájọ ọkọ àjẹ́ àti bàbá Mariama agbéra a lọ kí Ṣèmú Ìdínbélò ní Kánò agbéra bí mo ṣe wáyé ṣe bàbá Ṣèmú Ìdínbélò wọn àlè láwọn ọmọ mi dáadáa àwọn ọmọ mi bẹ́ẹ̀ ṣe ń wò yín bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn gbogbo ìgbà tán ìyàwó mi wọ́n máa bú mi lọ́pọ̀lọpọ̀ wọ́n máa sọ pé ṣé ìwà agbára mi kò sí ààrẹ ni tó níwà bí yín wọ́n máa ń bú mi ẹlòmíràn ní ẹ ti lè kíyàn jù ẹ ti lè pọ́nyàn lẹ́jù wá ẹ sáfi mi lẹ̀ èmi yẹn fojú pààyàn rẹ bó ṣe lè wó kéré tó mi ní fojú pààyàn rẹ bẹ́ẹ̀ sì ni tí ń bá wo àti máa ṣe bọ̀ àti tọ́lọ̀ ń ṣe fún mi nípa ọdún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe yẹ kí n máa kí ọwọ́ òsì rẹ kí n máa jù sẹ́lòmí. gbogbo náà bàbá Ṣèmú Ìdínbélò yẹn àkọ́bí ọmọ náà jẹ́sàn bàbá tiwa àkọ́bí ọmọ náà jẹ́sàn bàbá tiwa tí èsì dẹ̀ ń ṣe lórí 1940 náà bàbá wa dẹ́kun yìí ẹni tó lè já mẹ́wàá bíi 1940 tó wọn ò sì lè ju ọmọ 1940 lọ àpèjúwe ni o mi ò bẹ́ẹ̀ nìkan kan jà o ṣùgbọ́n kí mo fẹ́ yọ lò ní pé ìwà ṣe pàtàkì. ìwà ó ṣe pàtàkì. mo máa sọ fẹ́ yín obìnrin gan ẹ má mọ fojú pààyàn rẹ ẹ má sọ pé ìwọ ẹ má sọ fún yín láì rárá yín bí yàrá ti bímọ
tó bá ti dàgbà díẹ̀ ẹ máa fún respect. ẹ̀yin tó bá dàgbà kọ́ tó bá sọ pé ó dàgbà orí rẹ̀ káwọn tí ń bọ̀ lẹ́yìn tó bá dẹ́yẹ sí ẹ ó máa máa káyùn. wà á máa ronú. ó lè fẹ́ náà máa dágbélé. so ó jẹ́ ẹ̀kọ́ fún wa. so ṣé Wabib Adamola yàtọ̀ nínú àwọn àléfà nọ́mbà 1 ni. wọ́n ní ìwà gan. kí ni mo tún fẹ́ àrò débẹ̀ ni pé mo àrò pé ládùúgbò bí Jamiu Adégúnwà ṣe bú wọn tóun. ń bọ̀ bí méjì ṣé Mùdírù sì tún lọ. wọ́n tún ra kẹ̀kẹ́ fún ọmọ. mo wá ń sọ fún Kùránì mo ní bàbá yìí lágbára o. abájọ táwọn fi fẹ́ràn rẹ̀ wòlíì Ọlọ́run ni bàbá yìí. ó tún jù mí lọ. mo gbà fún ó jù mí lọ. láàrin ó tún lọ. tẹ bá rí nígbà náà tí ṣètánì ṣètánì lágbára. ó tún ra kẹ̀kẹ́ ó tún ṣe gbogbo ẹ̀. èmi náà máa lẹ́mìí ìdáríjì òṣùgbà ìyẹn lè jù ní gẹ́gẹ́ bí ipò tán wà yẹn. ipò yẹn sọ pé ipò tán wà yẹn ó tún háì gan. ipò ńlá náà wà. táwọn bá rí ìyàn wọn rí o. wọ́n rí. táwọn bá rí wọn rí nìyẹn. lọ́dún kan a wà ní mọ́sálì mo sọ̀rọ̀ yẹn náà fún yín gbàtà dé mo wá rí sí Wabib àtàwọn jàmá àwa kánkọ́sì sáà náà lọ àtó 6 mo wá ń wò wọ́n lọ́ọ̀kan kí ni àníyàn mi dá sí wọn o mo láìkí wọn o mo wá wò pé àwọn bàbá yìí tá a bá lọ kí wọn tá a bá yẹ̀yẹ́ èèyàn ń gbọ́ àbí tá a bá juwọ́ sí sí jẹ́ kí ara fi wọ́n lẹ̀ àníyàn mi ń sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ wọn mo fẹ́ àwọn ẹ̀sẹ̀ ìjà mọ̀ wọ́n lọ́ọ̀kan títí àjọdé Murtala Mohammed airport ni tí kálukú kẹ́lí mọ̀ gbà tó kẹ́lí mọ̀ bó ṣe pẹ́ tó ìgbà yẹn mò ń lo yíìbù kan tó ń pè ní sèkúà tí a kú ti pẹ́ ọ̀rọ̀ bíi 20 ọdún ni tí mò ń sọ yìí mo sọ wá ń wò wọ́n lọ́ọ̀kan mo sì fẹ́ràn bàbá yìí o àmọ́ ní àbá súnmọ́ wọn ní ìsìn ká mọ́ kàn yàn lákòókò. so ìfẹ́ yẹn ti wá wà lọ́kàn mi títí tí ẹni mi kan fi ń ṣe ìyàwó ọmọ nílọrin àyà mi sàn gánà mi yẹn fẹ́ jáde bí mo wò pé mi yẹn kí n fẹ́ kí àwọn èèyàn ó kí n máa bá àwọn èèyàn jà káàkiri tó lábádé lọrin etí ṣé Wabib ṣe ń jọ́nà ó jọ mí lójú gan so tó bá ṣe pé torí pé lẹ́yìn ìgbà yẹn ni mo wá yìn wọ́n èyí ò pé torí àpẹẹlẹ náà ṣe fálágbára omi lágbára omi fi yìn no before kọ́rọ̀ yẹn tó ṣẹlẹ̀ ni mo ti ń sọ pé ẹni bá ń bú ṣé Wabib kó mọ bú mi mọ́ kó tó ṣẹlẹ̀ so láti mọ́ adé lọ nìyẹn níbi ìyàwó ọmọ àtàtà ṣé Wabib wọn láti máa sọ pé alágbára omi ẹ̀yin lẹ́ẹ̀sọ yìgì náà. ó nìkan ẹ jẹ́ ká alágbára omi lábẹ́kọ̀ọ́sọ yìgì náà. àwọn ẹni lẹ́yìn náà ìjókòó lẹ́ wàásù ní dúró mo ní àwa ti gbé sípò àáfàá wa gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwọn bàbá yín ṣe iṣẹ́ wọn lápá tá a bá ti wá sọ́dọ̀ yín tá a bá ti pàdé yín àwa ti rọ ṣé Wabib ní kò rí báwọn. a tún pè lọ. láàárín àwọn ọmọ kéwú wọn náà ti ń sọlá àléfà wo ló lè ṣe bẹ́ẹ̀. àléfà wo ló lè ṣe bẹ́ẹ̀. níbi tí ti ń ṣèjọba. so yíyún ló fà á ló fi já sí pé ẹ máa kíyèsí o gbogbo ẹni tó bá dáa tó níwà yóò lọ́ta o.
ṣùgbọ́n kó do kókò níkọ̀ọ́lá tí ó kú yóò borí ọ̀tá. so yíyún ni mo fẹ́ kí gbogbo wa ká bẹ lọ́hùn fún mọ̀dúró mẹ́ríkà sí pé yóò borí ọ̀tá rẹ̀. Because ìwà ẹni bá wọ Ọlọ́run ní fún ẹ ń pè mí kúrò ìyẹn ló máa ń fà á tó fi já sí pé gbogbo nǹkan táwọn ẹlòmíín máa ń gbé gẹ́gẹ́gẹ́ yẹn kò jẹ́ nǹkan lọ́dọ̀ tèmi. kódà gómìnà ò jọ mí lójú. gbogbo orin tọ́lọ̀ ṣe fún mi gómìnà wo ló dá sí? sí àmọ́ local government wo ló dá sí? kọmíṣánná wo ló dá sí? gbogbo àwọn tí wọ́n sì ń bá wọn dá sáyé wọn ò ní nǹkan náà tó a. wọ́n ṣàkóso kó ṣe sábẹ́ wọn tẹ́gbẹ́ tá bá ti rí wọn báyìí gbogbo mọ́tà sí wọn dàrú ni wọn ní gẹ̀ẹ́tì ara wọn mọ́. bí a bá jẹ gbogbo tọ́rí ọjẹ́ ẹ̀rọ bá dọ́dọ̀ mi tí a ti ṣe pé a ti lọ sí tẹ́lẹ̀ ọjọ́kó yóò pẹ́ dáadáa. wọ́n ṣe tí mo fẹ́ ṣe tán. ọgbà fáànù ilé àyàfẹ́ ẹni tó bá ti wà pọ́nlé tẹ́lẹ̀ tó rẹ̀ ńlẹ̀ fọlọ́hún tí òkú ń jẹ́ nǹkan kan. àwọn ti jẹ́ tádà tá a bá ṣe pọ̀ àwọn dà àwọn tàná dà tẹ́nì kó wa dé lónìí tí ó máa ṣe gàràgàrà tí ó máa tẹ̀lé. so kò sóògùn kankan bì kan ẹ méjì àtàrà wa àwọn alásàsí ò máa ṣe tiwọn lẹ́yìn bá ní àṣàṣì kan ló ń ṣe àkókò ni mo sọ ká tó máa bọ̀ ọ́ sí mo sọ wọ́n ti rí náà kú sí mi ní ìsìn ó fẹ́ tó gbójú ọdún. mo lálàá ní ọgbọ́n òkú ẹ̀ bí o bá ti ta àkókò èèyàn ní kú ilẹ̀ mi gígùn ni. ó ti gbàgbé. ẹlòmíì ò pé tó ṣe pé tó bá ṣẹlẹ̀ ń kọ́sìn ṣé báwa iná là á jòkó ń bẹ̀ ìwọ owó lọ́ọ́ jòkó ń bẹ̀ tó lówó jòkó ń bẹ̀ ti lọ ó ti lọ ti pẹ́. wọ́n lọ ń pè ní àbọ́lọ̀ àwọn tá ń sọ̀rọ̀ mùdírù jọ sí kíní kan wọ́n ló ti lọ wọ́n náà ti pa àwọn náà dà. ọ̀pọ̀ wọn ti kú. Àtẹ̀sí sọ̀rọ̀ àtẹ̀jọ́ sọ̀rọ̀. àtẹ̀sí sọ̀rọ̀ àtẹ̀jọ́ sọ̀rọ̀. Àti bẹ́ẹ̀ bàtí ó wà wọ́n ti lọ.